tẹ́ bá ti ń gbọ́ orin gidi yìí ẹ bá mi share, ẹ bá mi like, ẹ dẹ̀ bá mi subscribe lé lórí Green for God News, Green for God TV, G4G support. ẹ tún lọ sórí ìkànnì bàbá adéṣẹ́ lọ bá wọn subscribe lé lórí. Ọlọ́run lọ́jọ́ èní kò wá ní fi gbogbo wa sílẹ̀ o. Ó yá ẹ jẹ́ á gbọ́ orin gidi yìí, orin gidi ni. Ó yá gbogbo ọmọ Yorùbá, ó yá ẹ mú bàtà yín, ẹ gbómi sẹ́gbẹ́ ọ̀dọ̀, ó yá ẹ yẹ bẹ̀rẹ̀ ijó, ẹ ṣe gan. Ó yá má bá mi ká lọ. mi lọ gbàmùgbàmù tẹ́nì kankan ò lè gbàmù àgbàlagbà tó lágbára jù ní alára gbàyídá ògbálẹ́gbálẹ́ ògbóko tún bá gbogbo àgbáyé pátá àgbàǹgbàǹgbà tí rágbá ní ọba tí ó lẹ́ni kejì rárá alágbàlagbàǹgbà tí gbà tí ń fi gba ẹni tó bá fẹ́ agbára tí ó lòpin ń bẹ lọ́wọ́ ọba mi àgbà tí ń já lágbára ṣebíṣẹ́ ọ̀rẹ́ gbàǹgbà ni wá ìran Yorùbá ó ti gbé wa ó ti mú wa délé. It's Pledge Production. Ọ̀rẹ́ bá mi ká lọ, mo ń lọ sílùú àbíní, orílẹ̀-èdè mi Yorùbá, ibẹ̀ láàbò mi dàgbà o. Ọ̀rẹ́ bá mi ká lọ, mo ń lọ sílùú àbíní, orílẹ̀-èdè mi Yorùbá, ibẹ̀ láàbò mi dàgbà o. Ìlú ńlá la bí mi, ìlú ọlọ́rọ̀ yà wá wò, oyin ni wá adùn tí ò lẹ́gbẹ́, supernatural ṣàlàjẹ́. Ọ̀rẹ́ bá mi ká lọ, mo lọ sílùú àbíní, orílẹ̀-èdè mi Yorùbá o, ibẹ̀ láàmú mi dàgbà o. Mo láwàlà kọ́ dá Ọlọ́run, bẹ́ẹ̀ni ẹ ṣe wá jẹ́ má gbọ́dánù o, ìlú alára tí wọ́n ń gbà dá ẹwẹ́nu lẹ́kẹ̀wẹ́nu ọkọ̀. Ọ̀rẹ́ bá mi ká lọ, mo lọ sílùú àbíní, orílẹ̀-èdè mi Yorùbá, ibẹ̀ láwùn mi dàgbà o. Gbogbo ọmọ tó fi mọ Ádámọ̀ ṣe bí gbogbo ẹ ló fi fún wa, torí kò sí mọ tí èèyàn wá bá lọ́dọ̀ Yorùbá o. Ọ̀rẹ́ bá mi ká lọ, mo lọ sílùú àbíní, orílẹ̀-èdè mi Yorùbá, ibẹ̀ láwùn mi dàgbà o. Ìran Yorùbá la jẹ́, ìran Yorùbá la jẹ́, ìdílé ohun tó jẹ́ ṣòrádé lórí ẹni. Ìran Yorùbá la jẹ́, ìran Yorùbá la jẹ́, ìdílé ohun tó jẹ́ ṣòrádé lórí ẹni. Ìran Yorùbá la jẹ́, ìran Yorùbá la jẹ́, ìdílé ohun tó jẹ́ ṣòrádé lórí ẹni. Ìran Yorùbá la jẹ́, ìran Yorùbá la jẹ́, ìdílé ohun tó jẹ́ ṣòrádé lórí ẹni. Torí bó jẹ́ dókítà, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Ó jẹ́ lọ́ọ̀yà, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Muhammadu Basharu walaysa kalbashari, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Isa arúgbùlá Musa Kalimulá, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Ó jẹ́ ẹnjìníà tó kárí, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tó rọ́nà, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Ó jẹ́ dàgbà roko bọ́dún dé, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Ìmọ̀ ìjìnlẹ̀ yóò kó lè jẹ́, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Agbára ìwà ṣe yẹn ẹ̀kọ́ sísọ, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Bàbá tó kún sọmọ tẹ́ṣítẹ́ṣí, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Nínú àgbáyé ta lódò mi, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Yorùbá ló bínú tó dá padà, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Àìmọye irú ẹ̀ta ó lè kà tán, ọmọ Yorùbá lákọ̀ọ́kọ́. Alọ́kábọ̀ káàkiri ayé, kò sí irú ẹ̀dá bí Yorùbá wa. Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ò ṣàlẹ̀ mi ò, ìlú mi ìlú aláyọ̀. Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ò ṣàlẹ̀ mi ìlú aláyọ̀. Yorùbá dá Yorùbá dùn, a máa ń gbà ẹ̀hàn mọ́ra, orí láṣẹ ló bá di bí fún wọn. Ẹ̀kọ́ ńlá ńlá fi kọ́ òpórí níwọ̀n èèyàn wa. Mọ̀nàmọ́ná ti kaná mọ́lẹ̀ owó wa ti já sọpẹ́. Ẹ̀kọ́ ńlá ńlá fi kọ́ òpórí níwọ̀n èèyàn wa. Mọ̀nàmọ́ná ti kaná mọ́lẹ̀ owó wa ti já sọpẹ́. Àwa ò tún jírí àmọ́ ìyẹn ṣáàtì tán. Ìlú mi ìlú
nílùú àlàáfíà o. Àbá white ọpẹ́ ló yẹ wá o, ọpẹ́ tí olùpín, ọpẹ́ f'Ẹlẹ́dùmarè tó yọ wá láti lẹ́yìn àwọn alálẹ̀ ìran mi kò mìíràn. Ọpẹ́ láti lẹ́yìn àwọn alálẹ̀ ìran mi kò mìíràn. Ọpẹ́ ìran Yorùbá kì í bọ́rí, ọmọ Yorùbá kì í bọ́, lágbo wa fi ń lù dídán. Ìran Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Láti 140 years lámúnisìn tí mo wà lẹ́rú, wọ́n gbogbo wọn gbòdo, wọ́n gbòkè wọn gbalẹ̀, wọ́n gbèdé wọn gbà ṣáwá. Ọlọ́run lòun lè ṣe wọ́n rí. Ìran Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Àwọn ọmọ olóko ìlú wọ́n sọ wọ́n di ìdàkudà o, wọn ò jẹ́ kán rógbó wọn lò, wọ́n ń gbogbo mọ́ wọn lára o. Làwa ọmọ ológo bá gbogbo wa lójú àwọn olófò bá sì ń go. Ìran Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Ànábì wa ètí tẹ̀lé mi díẹ̀ sí i, wọ́n sápamọ́ sábẹ́ ẹ̀sìn, wọ́n la àwọn olórí ẹ̀sìn. Ẹni léwé tó lè kú tó bá pa wọn papọ̀, wọ́n sá wọn dẹ lẹ́bọ̀ wò torí kán lè rí Yorùbá mú, nítorí kí yóò bá lè fi ẹ̀ ó tán o. Àgbo wa ti lù wọ́n gbọ́ Ìran kiri. Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Bárẹ̀ ni tí ó rántí Ọlọ́run mi, ọba mi tí máa ń yàn kó wáyé mọ̀yà mọ̀rùn, kò rántí ọjọ́ ẹ̀san, ìyẹn kì í ṣe ran Yorùbá o. Irú wọn láfẹ́ wá ní kò kàn ṣá máa Ìran rìn. Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Àwọn ọmọ àlè ló ń ṣojú Yorùbá o, wọn kì í ṣe ẹ̀jẹ̀ Yorùbá o. Ìran Yorùbá kì í dájú, onígbà bọ̀dé fọmọ Yorùbá o. Ẹtùdí wọn wù kẹrin nísìnyí o, ọmọ Yorùbá ló dìde àgbáyé ti. Ìran Yorùbá ti bọ́rí, ọmọ Yorùbá ti bọ́, àgbo wa fi ń lù dídán. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, òkú adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni o. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, gbogbo adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni. Wọ́n ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ pé gbogbo kan máa búyọ nílùú Áfíríkà. Wọ́n mọ̀ wípé Yorùbá ni wọ́n ń bọ́ gbogbo òrùn, wọ́n ń bọ́ gbogbo Yorùbá. Ẹgbọ́n ṣé ó ṣe é ṣe, Yorùbá ti nà ó. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, gbogbo adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni. Ìran tó sí lọ́hùn jù ìran Yorùbá ni, torí pé a mọ̀ lọ́hùn jù á sì lọ́hùn pẹ̀lú wa ni. Ó tún mọ̀ wípé ẹ̀san bẹ̀rẹ̀ Yorùbá ló bá wa jù. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, gbogbo adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ògo Yorùbá ti búyọ̀, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ògo Yorùbá ti nàró. Ìtàkùn tó ní kérin má gòkè tòun tẹ̀rín lílọ, kàkà kíkìnì ṣàkápò ẹkùn, alùpùpù aṣọdẹ ọ̀tọ̀ọ̀tọ̀. Yorùbá ti dìde. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, gbogbo adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni. Yorùbá ti dìde, àti gbéra tán. Yorùbá ti dìde o, àti gbéra tán. Ẹṣin wa ti gbéra, Yorùbá ti nàró. Ẹṣin wa ti gbéra, ẹṣin tí ń fò ní kò rìn ní ilẹ̀ rárá o. Yorùbá ti dìde, Yorùbá ti dìde, gbogbo adúláwọ̀ àwakọ̀ lọ́hùn ni. Ìmọ̀lẹ̀ lóde òdodo lé la bá tẹ̀lé. Ìmọ̀lẹ̀ lóde òdodo lé la bá tẹ̀lé. Ìjọba máa lo jolè gbàtó nílé tají, àfìgbà tẹ́jáde ní ẹ̀kọ́. Ṣìkìdì fẹ́ ṣe ẹ̀tẹ́ o, olóhùn alọ́sọ̀dọ̀ lọ sanra. Àfìgbà tọrọ ìdẹ̀tẹ́ fún wọn, wọ́n bá dẹ́ni àrísá. Bẹ́ẹ̀ni kan dálẹ̀ dọ́mọ Yorùbá wa, àwọn alálẹ̀ àsìn. Bẹ́ẹ̀ni kan dálẹ̀
ìyá Yorùbá ló jẹ́. Mo dúpẹ́ onítìrí òpó Abíọ́lá ṣe bóun ló lò fún wa o. Elédùmarè ó léwu. Wọ́n lóbìnrin ò lè ṣe bọ́n ṣe ń gbàlú nìyẹn. Wọ́n lóbìnrin ò lè ṣe bọ́n ṣe ń gbàlú nìyẹn. Ẹgbọ́n ṣáwọn gbà kan rí wọ́n tún tún tọ́ sí lára. Arákùnrin yìí pọ̀ gan àṣàṣì ó gbẹ̀yìn rárá. Torí kíran mi Yorùbá ká bọ́ lóko ẹrú wàhálà yìí pọ̀ gan. Gbogbo ẹ̀ màmá owó bẹ̀ rárá. Mo dúpẹ́ onítìrí wóògùn ajé ìran Yorùbá a ò ní gbàgbé ẹ̀ láyéláyé. Mo dúpẹ́ onítìrí wóògùn ajé ìran Yorùbá a ò ní gbàgbé ẹ̀ láyéláyé. Ṣébi ìjayà ẹ ṣe ìjayà bá wọn lábòsí. Láfíàyàn gbogbo wa ń dúpẹ́ tẹ́dúró tí mú a. Tiwọ́ ti Babátúndé ìjìnlẹ̀ mi ti jẹ́ Marcus. Ìjìnlẹ̀ ẹ̀fẹ̀ tó dúró digbí tí a mọ̀lẹ̀. Àti gbogbo yín pátá tẹ́dúró tí mú a. Ọmọ Yorùbá ń dúpẹ́ o, akínyìn púpọ̀ ẹ ṣeun. Ọmọ Yorùbá ń dúpẹ́ o, akínyìn púpọ̀ ẹ ṣeun. Ìdáríjì la rí gbà o, ẹ̀ṣẹ̀ màmá ló bá sábàbí. Ọpẹ́ yẹ wá ìran Yorùbá o, tiẹ̀ ló wá kú táwa ò mọ̀ṣe. Nítorí tó fàwé ẹ̀ṣẹ̀ wáyà, a ò ní kọ́ tí ò dá. Ìdáríjì la rí gbà o, ẹ̀ṣẹ̀ màmá ló bá sábàbí. Ọpẹ́ yẹ wá ìran Yorùbá o, tiẹ̀ ló wá kú táwa ò mọ̀ṣe. Nítorí tó fàwé ẹ̀ṣẹ̀ wáyà, a ò ní kọ́ tí ò dá. Ànábì Àyùbá lórí ààrẹ gbogbo tó ní máa ló máa bá lọ. Àmọ́ kínní kan ló kù jò bùkù o. Àwọn tó fi ń pààlà òun mi ni òun ló kù Yorùbá kú o. Àpọ̀ níbi kápẹ́ lè dùn wá. Ìdáríjì la rí gbà o, ẹ̀ṣẹ̀ màmá ló bá sábàbí. Ọpẹ́ yẹ wá ìran Yorùbá o, tiẹ̀ ló wá kú táwa ò máa ṣe. Nítorí tó fàwé ẹ̀ṣẹ̀ wáyà, a ò ní kọ́ tí ò dá. Àtìlẹ́yìn àwọn alálẹ̀ o, a pè wọ́n pé kí wọ́n máa sùn rárá. Àwọn òjíṣẹ́ Ọlọ́run sí Yorùbá o, àwọn ikọ̀ rújú Elédùwà o, a pè wọ́n jẹ wá lọ́gán. Ìdáríjì la rí gbà o, ẹ̀ṣẹ̀ màmá ló bá sábàbí. Ọpẹ́ yẹ wá ìran Yorùbá o, tiẹ̀ ló wá kú táwa ò máa ṣe. Nítorí tó fàwé ẹ̀ṣẹ̀ wáyà, a ò ní kọ́ tí ò dá. Ló mú mi sọ wípé àṣẹṣẹ rẹ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láyé wa. Àgbéga lọ́tún lọ́tún, ká má ṣe wálẹ̀ láyé wa. Àṣẹṣẹ rẹ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láyé wa. Àgbéga lọ́tún kó má ṣe wálẹ̀ láyé wa. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé mo rí pẹ́lẹ́ ìdìre. Aṣódodo lọ̀rọ̀ ìjọ́mọ́ mi, ojú ìpọ́n ṣì ń káyìlá. Ìran Yorùbá ti là ayọ̀rí. Àṣẹṣẹ rẹ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láyé wa. Àgbéga lọ́tún kó má ṣe wálẹ̀ láyé wa. Omi tó ń ṣàn àmọ́ àṣemù, èyí tó ogún ẹni dọ̀tí. Omi òkun ṣá lọ́rọ̀ Yorùbá o, àbùkù tán ṣàlàjẹ́. Àṣẹṣẹ rẹ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láyé wa. Àgbéga lọ́tún kó má ṣe wálẹ̀ láyé wa. Mo ní wọ́n máa ti gbọ̀gá, a ní wọ́n máa ti gbọ̀gá fọ́gá wọn. Abáwá ìtì Zakiru tán wí. Mo ní wọ́n máa ti gbọ̀gá, a ní wọ́n máa ti gbọ̀gá fọ́gá wọn. Àgbà fọ̀gá ẹni ní ìgbà fún kádàrá. Ṣé bí mú wa tó lò fi ṣe bóun lo mọ̀nà yẹn. Ọ̀nà
ṣáláwá tẹ̀lé délé. mo dúpẹ́ ọláfàgàgà wọn ló fàgàgà rọ́ọ̀yà. mo dúpẹ́ ọláfàgàgà wọn ló fàgàgà rọ́ọ̀yà. gàgà gbogbo amúnisìn àtètè àwọn alábọ̀dé lórí wa. òun ló fàgàgà ìrọ̀yà. gàgà gbogbo amúnisìn àtètè àwọn alábọ̀dé lórí wa. òun ló fàgàgà ìrọ̀yà. mo ní mo á ní láti ìyá mi ní lájú tó ṣì tú ẹ̀mí wá. òun ló fàgàgà ìrọ̀yà. a ní mo á ní láti ìyá mi ní lájú tó ṣì tú ẹ̀mí wá. òun ló fàgàgà ìrọ̀yà. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. ọmọdé Yorùbá gbogbo wa ló máa dúpẹ́ dúpẹ́. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. àgbà Yorùbá adúpẹ́ ọpẹ́ òtán o. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. àwọn oyún inú àtàwọn aṣẹ́dì gbogbo wa ló máa dúpẹ́ dúpẹ́. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. oníṣẹ́ ọwọ́ àtàwọn oníṣòwò gbogbo wọn ló máa dúpẹ́ dúpẹ́. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. àwa tó ń bẹ nílé àti lókè òkun gbogbo wa ló máa dúpẹ́ ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. ẹ̀yin alálẹ̀ Yorùbá ẹ kú àdúró tiwa. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ọlọ́run ṣeun. òmìnira Yorùbá 2022 Elédùmarè ó ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. ọmọ Yorùbá tí wọ́n náwó tí wọ́n nára akínyìn púpọ̀ ẹ ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. mo dúpẹ́ ọlá. ó ní tìrì o adúpẹ́ má ṣeun ṣeun. bẹ́ẹ̀ ni mo dúpẹ́ adúpẹ́ lọ́wọ́ màmá. ó yá ẹ jẹ́ a gbọ́ èyí tí ń ṣe national item báyìí ẹ máa bá mi ká lọ. ẹ ṣí ẹ láìkì ẹ ó yá ẹ jẹ́ a gbọ́ national item wa. iṣẹ́ wa fìlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí. ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọlá. ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. àwa ni ògo ìmọ́lẹ̀ àti adúláwọ̀ gbogbo ọmọ Yorùbá ni ògo ìmọ́lẹ̀ àti adúláwọ̀. tẹ́ bá ti wá gbọ́ orin yìí orin ayọ̀ yìí ẹ wá máa bá wa láìkì ẹ máa bá wa share ẹ máa bá wa subscribe lé lórí. Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ tòní kò wá ní fi wá sílẹ̀ o. ẹ bá mi subscribe sórí Green for God News, Green for God TV, G4G support. ẹ lọ sísàlẹ̀ kẹ́ lọ subscribe sórí ìkànnì bàbá Ades. ẹ dẹ̀ má gbàgbé láti bá wa fi owó sínú àkáǹtì òmìnira lẹ́ẹ̀kan sí. Olúwa Elédùmarè ọlọ́jọ́ tòní kò wá ní fi wálẹ̀ o. mo kí gbogbo wa ní pé àkú ọjọ́ tòní àkú ojú ọjọ́ tòní ẹ ṣé gan. ó dìgbà o ire o bye for now ó dàbọ̀ bye bye.
Thank you. Bye-bye.